Apata Uyasatainment TV, your #1 birthday RNL. Adékúnlé Àkànbí ọmọ Awósùnlé o. Ẹni ńlá ẹni yìí ó kú ọdún. Happy birthday to you. Àpátápàrà ewì dé. Àwọ̀lú mẹ́tẹ̀ ìyá dàbà mo tún gbé kinní ọ̀hún dé. Èrò gbogbo tí bá ń dán mi ẹ̀sùn mọ́ mi síbi ẹja jọ máa yànnàná ọ̀rọ̀. Ìfẹ́ òye ni mo rè. Toró ní lọ́jọ́ ìbí Adékúnlé Emmanuel ọmọ Awósùnlé. Olórí pípẹ́ ẹ̀dá ló jẹ́. Bóńbẹ́ńlé ariwo lálá sọ. Èèyàn pàtàkì láwùjọ l'Adékúnlé ń ṣe. Kúkúrú tí ń pe gúgùn ránṣẹ́. Dúdú bíi kóró òṣìn ọkùnrin tọkùnrin. Popsi ẹ̀ làwọn lè mí kí lọ́wọ́lọ́wọ́. Bàbá Adéyẹmí Adékúnlé, olówó orí Antonia Ọmọkàfẹ́, aya rẹ̀ gangan ló ní máa ké tantan ò ló ní máa kí ọ pé o kú oríire ọdún ọjọ́ ìbí tòní. Adékúnlé, aya rẹ̀ ní Adélé bàbá tó bí ọlọ́mọ, ó yá jẹ́ á lọ. Adékúnlé Àkànbí, ìwọ lọmọ ọba lẹ́jẹsí ọ̀fẹ́jẹsì, ọmọ ẹjẹsí ìka, ọmọ ìkókò bídòdò, Adéjọbí, àbúrò ìka, ọmọ ẹ̀ṣọ́, ọmọ wọn nífẹ̀ẹ́ òòyè, ọmọ olódò kan tèrèrèrè, ọmọ olódò kan tàràràrà, odò tó sàn wéréke, tó ní kẹ́kẹ́ kan òdúdọ̀bù mú. Dálábàjá kan òdúdọ̀bù wẹsẹ̀, ògèdègèdè nìkan ni ó momi odò náà gbẹ. Ǹlẹ́ ọmọ onílù kan bàbá ti rí bá, ọmọ onílù kan bàbá ti rí bá, ọmọ onílù kan ìlù kan tí wọ́n fàwọ̀ ẹkùn ṣe akitipan etí erin ni wọ́n fi sọ́sọ́ rẹ̀. Oníkẹ́kẹ́ kan òdúdọ̀gbọ́ kójó, abàǹbàjà kan òdúdọ̀gbọ́ kó yẹsẹ̀. Ògèdègèdè aníkìkìdá onítọ̀bọ̀rọ̀ nìkan ni ó jòlù náà ya ń lé bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún òkú yèdùn, ọmọ oníbìtílà rébété, níbi tí náà kì í ti kú tọ̀sán tòru. Ibẹ̀ làwọn bàbá rẹ̀ dé ń kawọ́ ẹ̀ yọ. Ọmọ olówó ṣẹ̀báyé, owó Chile ó tó dòde, orí akandú, ńlé bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ ọmọ wọn níbẹ̀ òòyè ládòwò. Wọn ìdúró kọ́ba ń bẹ̀ ọ́ ni wọn ìbẹ̀rẹ̀ kọ́ba níbẹ̀ òòyè kó kákó bẹ̀rẹ̀ ni wọ́n kọ́ba níbẹ̀ òǹtólú. Bí wọn kò sì kọ́ba níbẹ̀ wọn kì í tábẹ́rẹ́ ojú bíntín la fi ń worú wọn. Èmi lọ kọ́ba níbẹ̀ mo là kún torí ọ̀ọ́ni ló ní sẹ́sẹ́ fún àdìmúlà ló là páládọ̀ èèyàn. Ọlọ́jọ́ bí òkú oríire àtẹ̀yí dàmọ́dún àtàmọ́dún tẹ̀mí. Ọdọọdún ní sápó orúwé, ọdọọdún lérù wá wà, ọdọọdún ló mọ̀ bẹ ọ̀bẹ ní bẹ̀sùn àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ àtẹ̀nà. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu bó bá ti lọ rè ló mọ̀ bọ̀ rè. Àríyáyá ni ti yá, àríyáyá ni ti yá. Àríyọyọ ni ti yọ, àríyọyọ ni ti yọ. Iná ní sàáyà náà. Ayé ò mọ̀ fọ yàyà jẹ́ ti ẹni lágbára Ọlọ́run ọba mi. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu. Ìwọ onírògbò ilé rìn ní òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Gbogbo ara lásẹ̀ fi ń jomi gbogbo ara rẹ̀ kó máa jẹ́ kìkì iyì kìkì ẹ̀yẹ. Òkú oríire ọdún ọjọ́ ìbí tòní. I wish you long life and prosperity, and may you never be relegated into a state of melancholy or gagatua fiasco lágbára Ọlọ́run ọba mi. Adékúnlé Àkànbí ọmọ Awósùnlé o. Ọdún happy birthday to you. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.